السلام عليكم ورحمة الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Huzuru sọ wípé nínú àlàyé àwọn sàhábà tó kópa nínú ogun Badar lẹ́ni sàhábà tí àwọn máa ṣàlàyé nípa ẹ̀ òun ni Hazrat Asim bin Adi radiyallahu ta'ala anhu. Orúkọ bàbá wọn ni Adi tí wọ́n sì wá láti inú ẹgbẹ́ Adlan bin Harisa. Hazrat Asim wọ́n wá láti inú wọ́n jẹ́ ẹ̀gbọ́n olórí Banu Ajlan àti ẹ̀gbọ́n Hazrat Man bin Adi tí àwọn kan ìnagijẹ wọn ṣe ní Abu Abdullah Abu Amr. Hazrat Asim wọ́n jẹ́ ẹni tí ó ga púpọ̀. Hazrat Asim orúkọ ọmọ wọn Abul Barda, orúkọ ọmọ wọn obìnrin sì ni Sehla tí ó ṣe ìgbéyàwó pẹ̀lú Hazrat Abdurrahman bin Auf tí wọ́n sì bímọ 4, ọkùnrin 3, Man, Umar, Zed àti obìnrin kan tí ń jẹ́ Amatu Rahman. Anabi sallallahu alaihi wasallam nígbà tí wọ́n jáde lọ sí Badar, Anabi sallallahu alaihi wasallam wọ́n yan Hazrat Asim bin Adi láti jẹ́ amiru ní agbègbè kan tó ga ní Madina. Ó sì tún bẹ nínú ẹgbàá mi wípé Anabi sallallahu alaihi wasallam wọ́n yan Hazrat Asim sí agbègbè kan tí ó ga ní Medina gẹ́gẹ́ bí amir. Anabi sallallahu alaihi wasallam wọ́n dá Hazrat Asim padà, àmọ́ wọ́n kà wọ́n mọ́ àwọn sàhábé tí ó kópa ní ogun Badar tí wọ́n sì tún fún wọn ní ìdá tí wọ́n nínú nǹkan ogun. Nínú Sirat Khatamun Nabiyyin àlàyé nípa ìṣẹ̀lẹ̀ yìí wọ́n ṣàlàyé ẹ̀ báyìí, ìyẹn Hazrat Mirza Bashir Ahmad, wípé tó bá jáde kúrò ní Medina, Anabi sallam wọ́n yan Abdullah bin Maktum gẹ́gẹ́ bí amir Medina. Àmọ́ nígbà tí a bá dé agbègbè kan tí ń ṣe Roha léyìí tó jìnnà sí Medina díẹ̀, tó Anabi rò pé ó ṣeé ṣe nítorí wípé Abdullah afọ́jú èèyàn kan ni, nídìí èyí ó ṣeé ṣe kí àwọn Kùrẹ́ṣì kí wọ́n gbógun ti Medina.
ìdí nìyí tí Ànábì Muhammad sallam tí wọ́n fi yan Abu Lubaba bin Munzir gẹ́gẹ́ bí amir Madina tí wọ́n sì dá wọn padà tí wọ́n sì pàṣẹ nípa Hazrat Abdullah bin Maktum wípé ètò tó bá ní í ṣe pẹ̀lú ìṣàkóso Abu Lubaba ló máa ṣètò rẹ̀ àmọ́ afọ́jú náà máa kí ìrun. ní àyè kejì ní àyè kẹta ni wọ́n ti yan Hazrat Asim gẹ́gẹ́ bí amiru lágbègbè kan tí ó ga ní Medina. Hazrat Asim wọ́n kópa nínú ogun Badar, Uhud àti àwọn ogun tó kù pẹ̀lú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Hazrat Asim wọ́n di olóògbé ní ọdún 5 hijira lásìkò Hazrat Umar tí àwọn kan sì máa ń sọ wípé wọ́n di olóògbé ní ọmọ ọdún 15 tàbí kẹ̀ ọmọ 100. Nígbàtí àsìkò wọn tó báyìí ni àwọn èèyàn wọn ṣe bẹ̀rẹ̀ sí ń sunkún ìgbà tí àsìkò ikú wọn tó wọ́n wá ní kí ẹ má sunkún nítorí pé àwọn ti lo ìgbà tí àwọn fẹ́ lò nílé ayé àwọn ti lò. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nígbàtí wọ́n ń ṣe ètò ogun Tabuk tí wọ́n wá pa àwọn sàábí láṣẹ wípé kí wọ́n ṣe jù sílẹ̀ ìyẹn nípa nǹkan ọ̀gùn àti ohun ìjà fún ogun kí wọ́n ṣe jù sílẹ̀ rẹ̀. Lásìkò yìí náà ni Hazrat Abubakar kó gbogbo ohun tó ń bẹ nílé wọn wá léyìí tí ó tó 4,000 dirham. Ànábì Muhammad sallallahu alaihi lọ́wọ́ Hazrat Umar wípé kí ni ó filẹ̀ fún àwọn ará ilé rẹ̀. Àwọn sọ wípé wọ́n bí lọ́wọ́ Hazrat Abubakar pé kílẹ̀ filẹ̀ fún àwọn ará ilé yín. Àwọn aláwọn fi Ọlọ́run bá àti òjíṣẹ́ rẹ̀ lẹ̀ fún wọn. Ìgbà tí Hazrat Umar wá kó ìdajì ohun tí wọ́n nílé wọn wá, Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n béèrè lọ́wọ́ wọn wípé kí ni ẹ̀yin náà filẹ̀ fún àwọn ará ilé yín. Àwọn ní wípé àwọn fi ìdajì tó kù lẹ̀ fún àwọn ará ilé àwọn. Ní àsìkò yìí náà ni Hazrat Abdurrahman bin Auf wọ́n mú ọkíyà 100 wá. Ọkíyà kan ó sì jẹ́ báyìí ni Ànábì Muhammad sọ wípé Hazrat Usman bin Affan àti Hazrat Abdurrahman bin Auf àwọn náà jẹ́ wọ́n ń bẹ lára àwọn pàtàkì Ọlọ́run tó ń bẹ lórí ilẹ̀. Báyìí náà ni àwọn obìnrin náà wọ́n fi ohun ọ̀ṣọ́ wọn wọ́n fi ṣèjù sílẹ̀ sórí ojú ọ̀nà Ọlọ́run ọba. Hazrat Asim àwọn náà fi 40 wásàkì wọ́n fi ṣèjù sílẹ̀ lẹ́yìn tí ó ṣe wípé nínú wásàkì kan àárí sáà 60 nínú wásàkì kan lẹ́yìn tí ó ń jẹ́ 1.5 kg. Òzú wa sọ wípé tábà ṣe ṣírò gbogbo eléyìí ó jẹ́ 162 pound lẹ́yìn ní ìbámu pẹ̀lú òṣùwọ̀n Pakistan. Lápapọ̀ gbogbo ẹ̀ wá jẹ́ 6,642 kg. Hazrat Asim bin Adi wọ́n bẹnu àwọn sàhábà náà tí Ànábì Muhammad sallam pa láṣẹ láti lọ wó Masjid Zirar. Àlàyé nípa ìṣẹ̀lẹ̀ yìí òun ni wípé Hazrat Ibn Abbas wọ́n gba ìgbà wáyé wá wípé Banu Amir bin Auf wọ́n kọ́ Masjid Quba wọ́n sì ránṣẹ́ sí Ànábì Muhammad sallam wípé kí Ànábì sallam wá kí wọ́n wá kírun nínú mọ́ṣáláṣí náà. Nígbà tí àwọn èèyàn kan ní ìdílé Banu Ghanam tí wọ́n rí mọ́ṣáláṣí yìí báyìí ni àwọn náà ṣe sọ wípé àwọn á kọ́ mọ́ṣáláṣí irú eléyìí gẹ́gẹ́ bí àwọn Banu Amir náà ṣe kọ́ mọ́ṣáláṣí tiwọn. Báyìí ni Banu Amir Fasik ẹni tí jẹ́ ẹni tí ó fẹ́ràn kó máa dárúgúdù sílẹ̀ ó sọ fún wọn pé kí wọ́n kọ́ mọ́ṣáláṣí kí wọ́n sì rí wípé wọ́n gbìyànjú láti kó nǹkan ogun ìjà sínú bẹ̀ kí wọ́n bá lè sọ di ilé tó ti máa ṣàkóso fìtínà tí wọ́n ti máa dárúgúdù sílẹ̀. Ipò ó wá sọ pé òun máa lọ sọ́dọ̀ Kẹsàrà ní Rome òun á lọ kó àwọn ọmọ ogun wá òun á sì fi lé Ànábì Muhammad sallam àti àwọn ọmọlẹ́yìn wọn á fi lé wọn kó Mẹ́dínà. Nígbà tí wọ́n kọ́ mọ́ṣáláṣí yìí tán àwọn lọ sọ́dọ̀ Ànábì Muhammad sallam wọ́n wá sọ wípé a ti kọ́ mọ́ṣáláṣí kan fún ìrọ̀rùn àwọn aláàárẹ̀ àti àwọn tí wọ́n lè wá kírun àti pé pẹ̀lú ẹ̀
à ń tọrọ ìgbàláyè lọ́dọ̀ ìrẹ́ ànábì Muhammad sallam wípé kí ẹ wá sí mọ́ṣáláṣí wa kí ẹ wá kírun fún wa. ànábì Muhammad sallam wá fèsì wípé àwọn ń ṣètò ìrìn àjò lọ́wọ́ báyìí, àwọn fẹ́ ṣe ìrìn àjò, nígbà tí àwọn bá padà wá àwọn wá sí mọ́ṣáláṣí náà láti wá kírun. Ogun Tàbúkù náà ni ìrìn àjò tí ànábì sallam sọ̀rọ̀ ń pa ẹ̀. Ìgbà tí wọ́n ń padà bọ̀, ànábì sallam wọ́n tẹ̀dó sí àyè kan tí ń jẹ́ Zihon léyìí tó jìnnà sí Madina fún bí wákàtí kan. ànábì sallam tẹ̀dó síbẹ̀. àsìkò náà ni wọ́n ti gba wáyì ìmísí nípa masjid zirari yìí. walladhina takhadhu masjidan ziraran wa kufran wa tafriqan bayna al-mu'minina wa irsadan liman haraba Allah wa rasulahu min qabl wala yahlifunna in aradna illa al-husna wallahu yashhadu innahum lakadhibun. àti àwọn tí wọ́n kọ́ mọ́ṣáláṣí láti fi dá ìnira àti àìgbàgbọ́ pẹ̀lú ìpínyà láàrin àwọn onígbàgbọ́ òdodo sílẹ̀, kí ó sì tún lè jẹ́ ìbúba fún àwọn tó gbógun ti Allah àti òjíṣẹ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn yóò sì máa búra pé a kò gbèrò ohunkóhun bí kò ṣe rere. Allah sì jẹ́rìí wípé dájúdájú òpùrọ́ ni wọ́n. Ànábì sallallahu alaihi wasallam láàyè yìí, Malik bin Baksham àti Iman bin Adi wọ́n pe àwọn méjèèjì wọ́n sì pa wọ́n láṣẹ láti lọ wó mọ́ṣáláṣí náà. Ó ń bẹnu àwọn ìgbà wá mi wípé Hazrat Asim bin Adi àti Amir bin Sakhan àti Wahshi, ìyẹn tí ó pa Hazrat Hamza, àti Suhail bin Abbas wípé Ànábì sallam pa àwọn mẹ́rin náà láṣẹ láti lọ wó mọ́ṣáláṣí náà. Nínú àlàyé Sharh Zakhani, ó ní ó ṣeé ṣe kó jẹ́ pé Ànábì Muhammad sallam kọ́kọ́ rán àwọn méjèèjì yẹn lọ, wọ́n wá tún rán àwọn mẹ́rin sí kó bá lè ràn wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ náà. Ànábì sallam wọ́n pa wọ́n láṣẹ láti lọ sí Masjid Zirari láti lọ wó mọ́ṣáláṣí náà, yẹn mọ́ṣáláṣí tí wọ́n kọ́ láti bá lè fi dá ìnira sílẹ̀ láàrin àwọn èèyàn. Wọ́n wá lọ síbẹ̀ náà léyìí tí ń ṣe ìdílé Hazrat Malik bin Baksham. Ó sọ fún àwọn Hazrat Adnan pé kán fún àwọn ní ìgbà díẹ̀ káwọn lọ mú iná wá. Wọ́n sì tún mú àwọn igi gbígbẹ dẹ̀bínù wọ́n mú wá. Lásìkò náà, lásìkò Maghrib sí ìṣá ni wọ́n sì lọ sí mọ́ṣáláṣí náà, wọ́n sì dáná sun. Zuru ni àwọn ti ṣàlàyé nípa ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ nínú ìtàn sàábé kan. Àmọ́ lásìkò náà, ẹni tí ó kọ́ mọ́ṣáláṣí náà ó ń bẹ lórí ìdúró, àmọ́ ńgbà tí wọ́n dáná sun mọ́ṣáláṣí náà, báyìí ni ó sá lọ. Ìgbà tí Ànábì Muhammad sallam tí wọ́n wá sí Medina, Ànábì sallam wọ́n wá fẹ́ fún Hazrat Asim bin Adi ní àyè tí mọ́ṣáláṣí yìí wà, wípé kí wọ́n kọ́ ilé wọn síbẹ̀, yẹn sàbẹ́ tí mò ń sọ̀rọ̀ ń pa yìí. Àmọ́ sàbẹ́ yìí wá sọ wípé àwọn ò ní gba mọ́ṣáláṣí. Èyí Ànábì ẹ má bínú, ìpè nǹkan tí Ọlọ́run fẹ́ sọ ń pa ẹ̀, Ọlọ́run ti ṣe nǹkan tó fẹ́ ṣe nípa ẹ̀, Ọlọ́run ti ṣe. Ìdí nìyí mi ní kọ́ ilé mi síbẹ̀. Ilé Ànábì sallam ṣe fún Sabit bin Akram torí pé kò ní ilé kankan. Asim bin Adi ó ní àwọn ní ilé, nídìí èyí kò wọ́n àwọn káwọn kọ́lé síbẹ̀. Ó máa dákẹ́ fún Sabit bin Akram nítorí wípé àwọn ò ní ilé, kán bá lè kọ́ ilé tiwọn síbẹ̀. Ànábì sallam báyìí ni wọ́n ṣe fún Hazrat Sabit bin Akram ní àyè yìí, kán bá lè kọ́lé wọn síbẹ̀. Ní ìbámu pẹ̀lú Ibn Ishaq, ó ní àwọn mọ̀náfíkì tí wọ́n kọ́ mọ́ṣáláṣí tí wọ́n fi ń dá ìnira sílẹ̀ náà ni Khazan bin Khalid, Mu'attib bin Asher, Abu Hubiba bin Azhar, Abad bin Hunayf, Jariya bin Amir àti àwọn ọmọ ẹ̀ méjèèjì, Mujamma bin Jariya, Zaid bin Jariya, Nufail bin Haris, Yakhzal bin Usman. Gbogbo àwọn èèyàn wọ̀nyí ni wọ́n sowọ́pọ̀ mọ́ Abu Amir tí wọ́n sì ṣe iṣẹ́ burúkú yìí. Hazrat Masih Maud alayhi salatu wasalam náà ṣàlàyé wípé láyé nígbà kan, ìgbà táwọn lọ sí Delhi,
ìgbà táwọn wá dé mọ́ṣáláṣí tí ń jẹ́ Jami Masjid tó ń bẹ ní Delhi, àwọn rí pé mọ́ṣáláṣí tí ó rẹwà gan ni lọ́pọ̀lọpọ̀. Àwọn wá sọ wípé ẹwà mọ́ṣáláṣí kò ń ṣe nípa ti àwọn àwòrán tàbí kẹ̀bọ́ ṣe kọ́ mọ́ṣáláṣí náà, àmọ́ ó ní ṣe pẹ̀lú àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n ń kírun ní mọ́ṣáláṣí náà pẹ̀lú ọkàn mímọ́. Àwọn àti pé láyé lé ní pé àwọn mọ́ṣáláṣí tiwa kò dàbí tí mọ́ṣáláṣí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Lóòótọ́ àwọn èèyàn ń pọ̀ ń bẹ̀ bọ̀ mọ́ṣáláṣí Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n ṣáájú tí wọ́n kọ́ pẹ̀lú igi àti àwọn nǹkan ayé ìgbà yẹn ni, kò dàbí àwọn mọ́ṣáláṣí wá ń sìn. Àmọ́ àwọn èèyàn tí takuwa ìpayà Ọlọ́run bẹ́nu wọn ni wọ́n ń bẹ ní mọ́ṣáláṣí náà tí wọ́n sì ń kírun níbẹ̀. Ìdí ní ìtí Ànábì Muhammad sallallahu alaihi wasallam fi pa àwọn sàábé láṣẹ kí wọ́n lọ wó mọ́ṣáláṣí léyìí tí àwọn èèyàn kọ́ láti bá lè fi dárúgùrù sílẹ̀ láàrin àwọn èèyàn àti fìtínà. Wípé pàtàkì kíkọ́ mọ́ṣáláṣí òun náà ni ìpayà Ọlọ́run kí ó máa bẹnu àwọn tí wọ́n ń ṣe ìjọsìn. Èyí sì ni pàtàkì kíkọ́ mọ́ṣáláṣí. Láyé lé ní a rí pé àwọn mùsùlùmí ọkàn wọn fà lọ síbi kí èrò máa pọ̀ ní mọ́ṣáláṣí, àmọ́ pàtàkì ibẹ̀ òun ni wípé gbogbo àwọn nǹkan wọn tó ṣẹlẹ̀ yìí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá gbé Hazrat Masih Maud alayhi salatu wa salam dìde ni. Nítorí pé àwọn èèyàn wọ̀nyí kàn ń ṣe àwọn nǹkan wọ̀nyí lójú lásán ni tí wọ́n ń kọ́ mọ́ṣáláṣí tí ó rẹwà lọ́pọ̀lọpọ̀. Àmọ́ tòun ti gbogbo eléyìí wọ́n kàn ń kọ́ mọ́ṣáláṣí lóríṣiríṣi ni tí ó sì sí ìpayà Ọlọ́run kankan ní inú wọn. Gẹ́gẹ́ bí a ṣe máa ń rí ní Pakistan lénìí, a rí i pé gbogbo àwọn mọ́ṣáláṣí náà kò sí ìpayà Ọlọ́run nínú àwọn èèyàn tí wọ́n ń kírun níbẹ̀. Ìdí nìyí tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam fi pa àwọn sàábé láṣẹ láti lọ wó mọ́ṣáláṣí ìgbà náà. Wípé ìpìlẹ̀ àwọn mọ́ṣáláṣí wa ó gbọ́dọ̀ máa bẹ lórí ìpayà Ọlọ́run. A rí wípé àwọn onímọ̀ mùsùlùmí tó kù wọ́n máa ń tako Hazrat Masih Maud alayhi salam tí wọ́n sì máa ń bú wọn lọ́pọ̀lọpọ̀. Àwọn oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹṣá ni wọ́n máa ń sọ sí wọn. Kì tí wọ́n ń ṣe léyìn nìkan, àmọ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ la máa ń gbọ́ láyé lénìí tí a sì rí wípé àwọn gan láàrin ara wọn tún máa ń jà, tí wọ́n máa ń búra wọn, tí wọ́n máa ń lo ọ̀rọ̀ àlùfàǹṣá láàrin ara wọn látara wípé ta ni yóò jẹ imam, ta ló máa jẹ́ olórí wa. Nínú mọ́ṣáláṣí ọ̀hún náà ti máa ń lo ọ̀rọ̀ àlùfàǹṣá fúnra wọn. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ó ń jẹ́ kí ó yé wa wípé takuwa, wọ́n ṣàfẹ́kù takuwa, ìyẹn tí ń ṣe ìpáyà Ọlọ́run. Gbogbo mọ́ṣáláṣí wọn pàtàkì tàbí kẹ̀kà ní ẹ̀tọ́ mọ́ṣáláṣí wọn pé ẹ̀tọ́ náà tí ìwà wọn wọ̀nyí àwa tí a jẹ́ Ahmadi a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ látara ẹ̀, tí a sì gbọ́dọ̀ gbìyànjú wípé mọ́ṣáláṣí wa ó jẹ́ ìpìlẹ̀ ìpáyà Ọlọ́run. Kí a rí pé a kọ́ àwọn mọ́ṣáláṣí wa pẹ̀lú ìpáyà Ọlọ́run. Nídìí èyí ni pàtàkì mọ́ṣáláṣí kíkọ́. Nígbà tí eléyìí bá sì ń bẹ láàrin wa, lásìkò náà ni a máa jẹ àǹfààní àti oore ọ̀fẹ́ Ọlọ́run ọba. Khalifatu Masih alákọ̀ọ́kọ́ radiyallahu ta'ala anhu wọ́n sọ̀rọ̀ nípa eléyìí. Wọ́n sọ wípé liman haraba Allah. Àwọn ń ṣàlàyé rẹ̀ wípé eléyìí ń tọ́ka sí Abu Amr lẹ́yìn tí ń ṣe kìrìsìtẹ́nì. Nínú gbogbo àwọn ète rẹ̀, ète eléyìí náà ó ń bẹ wípé kí Ànábì sallam kan wá kírun nínú mọ́ṣáláṣí náà, kí àwọn mùsùlùmí náà wá máa kírun ní mọ́ṣáláṣí náà, kí òun sì dá fìtínà lẹ̀ láàrin àwọn mùsùlùmí. Báyìí ni Abu Amir náà ó tún ṣe àlàyé àlá kan tí ó lá wípé òun rí wípé Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n kú wahidan taridan sheridan, wípé wọ́n kú ikú wọn yóò dàbí ẹni ẹ̀kọ́ ẹni ìgbé, tàbí kẹ̀ wọ́n kú ní dídáwà. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé òótọ́ ni àlá tí ó lá yìí, òdodo ni. Òdodo ọ̀rọ̀ gangan òun ni wípé ohun tó ń sọ yìí nípa ara ẹ̀ gangan ni òun sọ. Àmọ́ Ànábì sallallahu alaihi wasallam wọn ò dá orúkọ ẹ̀, wọn ò sọ pé orúkọ ẹ̀. Khalifa Awal wọ́n sọ wípé ìdí pàtàkì tí Ànábì sallallahu fi dárúkọ arákùnrin yìí òun ni wípé ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kí ẹlòmíín sọrú ọ̀rọ̀ báyìí tí yóò sì bá irúfẹ́
ìgbẹ̀yìn èyí tó burú yóò bá pàdé. Ìdí nìyí tí àwọn ò fi dá orúkọ arákùnrin yìí, nítorí pé ó ṣeéṣe kẹ́lòmí náà ṣe irú nǹkan tó ṣe náà lọ́jọ́ iwájú. Sàhábì kejì tí mo máa ṣàlàyé nípa wọn òun ni Hazrat Amr bin Auf. wọ́n tún máa ń pè wọ́n ní Umair. orúkọ bàbá wọn sì ní Auf. Hazrat Amr ìnagijẹ wọn ní Abu Amr. wọ́n bí wọn sí Medina. ní ìbámu pẹ̀lú Ibn Ishaq, ó sọ pé Yaman ni wọ́n ti wá. àwọn olùkọ̀tàn, ìyẹn àwọn tí wọ́n máa ń kọ ìtàn, wọ́n ṣàlàyé wípé àti àwọn olùkọ́ hadith wípé orúkọ nípa sàábé yìí ọ̀pọ̀lọpọ̀ ìyapa ẹnu níbẹ̀ nípa orúkọ wọn. Imam Bukhari, Ibn Ishaq, Ibn Sa'd, Alama Ibn Abdelbar, Alama Ibn Asir Jagiri àti àwọn oríṣiríṣi wọ́n ṣàlàyé orúkọ wọn gẹ́gẹ́ bí Amr. àmọ́ Ibn Hisham, Musa bin Uqba, Abu Mashar, Muhammad bin Umar al-Waqidi wọ́n pe orúkọ wọn ní Abu Amir. Alama Badruddin Aini àti Alama Ibn Hajar Asqalani, àwọn méjì tí ń ṣe alálàyé nípa Sahih Bukhari, nípa wọn wọ́n sọ wípé Umar bin Auf àti Umair bin Auf orúkọ èèyàn kan ṣoṣo náà sì ni. ní ìbámu pẹ̀lú Imam Bukhari, wọ́n ní Hazrat Umar bin Auf wọ́n jẹ́ Ansar tí wọ́n sì ní ìbáṣepọ̀ ọ̀rẹ́ láàrin ìdílé Banu Amir. Alama Badruddin Aini ni ẹni tí ó kọ àlàyé Bukhari, wọ́n sọ wípé ìyẹn tí ń ṣe ẹgbàá wa méjèèjì yìí wọ́n mú méjèèjì wá papọ̀. wọ́n sọ wípé lódodo Hazrat Amr bin Auf wọ́n wá láti ọ̀dọ̀ àwọn Ansar yálà Khazraj àbí Aus, wọ́n sì wá sí Mẹ́kà, wọ́n wá tẹ̀dó sí Mẹ́kà tí wọ́n sì tún bá àwọn Kùrẹ́ṣì gbé. nídìí èyí wọ́n jẹ́ Muhajirin, wọ́n sì tún jẹ́ Ansar. Hazrat Amr bin Auf wọ́n bẹnu àwọn tí ó kọ́kọ́ gba Islam. Hazrat Amr bin Auf wọ́n ṣe lásìkò tí wọ́n ṣe ìrìn àjò lọ sí Medina, wọ́n tẹ̀dó sọ́dọ̀ Hazrat Khulsum bin Khudaym. wọ́n kópa nínú ogun Badar, Uhud, Khandak àti àwọn ogun tó kù pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Hazrat Amr bin Auf wọ́n dolóògbé lásìkò Hazrat Umar. Hazrat Umar náà sì ni wọ́n kí janaza wọn. Sàhábì kẹta tí máa ṣàlàyé nípa wọn ni Hazrat Usman bin Adi. wọ́n wá láti ẹgbẹ́ Banu Umar bin Auf. Hazrat Usman ẹ̀gbọ́n Hazrat Hassan bin Adi ni, tí mo ti ṣàlàyé nípa wọn tẹ́lẹ̀. wọ́n ń bẹnu àwọn 70 sábà náà tí wọ́n kópa nínú Baiti Akbar. ṣáájú kí wọ́n tó gba Islam, wọ́n jẹ́ ẹni tí ó mọ̀wé ń kọ nílẹ̀ Lárúbáwá ńgbà náà, léyìí tí ó ṣọ̀wọ́n lásìkò náà. Hazrat Man wọ́n kópa nínú ogun Badar, Uhud àti Khandak pẹ̀lú àwọn ogun tó kù pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Hazrat Zaid bin Khattab wọ́n ṣe ìrìn àjò láti Makkah wá sí Medina. lẹ́yìn náà Ànábì wa Muhammad sallam, Hazrat Man bin Adi àti Hazrat Zaid bin Khattab wọ́n sọ àwọn méjèèjì pọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá. Hazrat Umar wọ́n ṣàlàyé wípé nígbà tí Ànábì wa sallam tán di olóògbé, àwọn wá sọ fún Hazrat Abubakar wípé ẹ ṣe tẹ̀lé wa lọ sọ́dọ̀ àwọn ọmọ ìyá wa àwọn Ansar. báyìí ni wọ́n ṣe lọ. wọ́n wá pàdé àwọn èèyàn méjì nínú wọn tí wọ́n kópa nínú ogun Badar. wọ́n ní àwọn sọ fún àwọn gba ẹ̀gbà wáyé látọ̀dọ̀ Urwa bin Zaid. ó wá sọ wípé àwọn béèrè lọ́wọ́ Hazrat Urwa bin Zaid, Hazrat Urwa bin Zubair, ẹni tó gba ẹ̀gbà wáyé wá nípa ẹ̀gbà wa Hazrat
Umar ó ń bẹ nínú Bukhari wípé tí máa ṣàlàyé nísìn Hazrat Ibn Abbas wọ́n ṣàlàyé wípé nínú àwọn muhajirin àwọn máa ń kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ní alukurani nínú wọn ní Abdurrahman bin Auf nígbà kan àwọn ń bẹ nínú ilé wọn léyìí tí ń bẹ ní Mina pẹ̀lú Hazrat Umar ìṣẹ̀lẹ̀ yìí ó ní ṣe pẹ̀lú hajj ìgbẹ̀yìn tí Hazrat Umar ṣe ìgbà tí Hazrat Abdurrahman bin Auf tí wọ́n padà wá sí ilé ìgbà tí wọ́n délé wọ́n wá sọ wípé ohun mi kí wọ́n náà rí irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ lénìí tí ó wá sí ọ̀dọ̀ Hazrat Amirul Muminin tí ó ń sọ wípé ìrẹ́ Amirul Muminin ǹjẹ́ ẹ mọ̀ nípa àṣẹ yìí tí ó sọ wípé èèyàn kan sọ pé nígbà tí Hazrat Umar bá kú ọwọ́ ẹni báyìí lòun ti máa gba bayat ìpè lẹ́yìn ikú yín máa gba bayat lọ́wọ́ ẹni báyìí wọ́n wá sọ wípé àwọn fi Ọlọ́run ọba búra wípé ìyẹn nìyẹn ló ń sọ wípé nítorí pé bayat Hazrat Abubakar ó wáyé ní kánjúkánjú ni ó sì tún sọ wípé nàúzùbílà bayat Hazrat Abubakar ó wá ní kánjúkánjú tí ó sì ṣeéṣe kí ìdí nìyí tí wọ́n fi di khalifa ní arákùnrin náà ṣàlàyé nígbà náà gbígbọ́ tí Hazrat Umar gbọ́ eléyìí ọ̀rọ̀ náà dùn wọ́n gan wọ́n sì sọ wípé tí Ọlọ́run bá fẹ́ ní èní yìí àwọn máa dìde láàrin àwọn èèyàn àwọn sì máa ṣàlàyé fún wọn ìyẹn àwọn èèyàn tí wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ láàrin wọn nípa ọ̀rọ̀ tí arákùnrin náà sọ Hazrat Abdurrahman bin Auf wá sọ wípé Amirul Mu'minin ẹ má ṣe báyìí nítorí wípé nínú hajj tá à ń ṣe yìí àwọn èèyàn rí àtàwọn èèyàn tó burú ń bẹ láàrin wa tí ẹ bá wá dìde láti ṣàlàyé ọ̀rọ̀ yìí láàrin wọn àwọn èèyàn burúkú yìí wọ́n súnmọ́ yín ẹ̀rù sì ń bà mí tẹ́ bá dìde kí ẹ má lọ sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ léyìí tí kò ní yé àwọn èèyàn burúkú wọ̀nyí tí wọ́n sì mú tí wọ́n bẹ̀rẹ̀ sí máa tàn káàkiri ní ọ̀nà tí ò dáa nítorí pé ọ̀rọ̀ náà kò ní yé wọn tí wọ́n sì ní fi òye wọn gbé àti làákàyè wọn. báyìí ni ó ṣe fún wọn ní ìmọ̀ràn wípé ẹ ṣe sùúrù títí di ìgbà náà tí a máa fi dé Mọ̀dínà nítorí pé àsìkò hajj ni a wà torí pé tá a bá dé Mọ̀dínà jẹ́ ibùgbé tí a ṣe ìrìn àjò lọ ibẹ̀ náà sì ni Ànábì sàlámù ti máa ń ṣe gbogbo ètò wọn nídìí gbogbo wọn tí a bá fẹ́ sọ ẹ máa lè sọ ní ìrọ̀rùn. wọ́n wá sọ pé àwọn èèyàn á gbọ́rọ̀ yín yé wọ́n á sì ronú sí i tí wọ́n sì ní máa mú àlàyé wá láti ọ̀dọ̀ ara wọn. Hazrat Umar wá gba ọ̀rọ̀ tí Hazrat Abdurrahman bin Auf sọ yìí wọ́n wá ní èyí máa jẹ́ ìgbà àkọ́kọ́ tí àwọn máa dìde láti ṣe ìwàásù ní Medina. Hazrat Ibn Abbas wá sọ wípé ńgbà tí àwọn dé Medina ní Zulhaj gbàtásìkò ọjọ́ Jímọ̀ wá tó táwọn lọ sí mọ́ṣáláṣí lásìkò Jímọ̀ tó dídé táwọn dé mọ́ṣáláṣí àwọn rí Said bin Zaid tí ó jókòó síbi mímbàrí àwọn wá jókòó sí ọ̀dọ̀ rẹ̀ àwọn á fi orúnkún àwọn fi kan tiẹ̀ kò pẹ́ díẹ̀ ní Hazrat Umar bin Khattab náà jáde kúrò nílé àwọn sì rí wọn tí wọ́n ń bọ̀ níwájú àwọn wá sọ fún Said bin Zaid wípé Hazrat Umar máa sọ ọ̀rọ̀ kan lénìí léyìí tí ó ṣe wípé látìgbà tí wọ́n ti di khalifa wọn ò sọ irú ẹ̀. ọ̀rọ̀ náà sì ya arákùnrin kejì lẹ́nu wọ́n wá sọ wípé àwọn ò rò wípé wọ́n á sọ ọ̀rọ̀ tí wọ́n ti sọ rí láyé wọn rí. Hazrat Umar wá jókòó nígbà tí ẹni tó ń pèrún tán báyìí ni wọ́n dìde tí wọ́n sì yin Ọlọ́run ọba lógo wọ́n sì sọ wípé amma ba'd mo fẹ́ sọ ọ̀rọ̀ kan fún yín ní èní léyìí tí wọ́n ti pa mí láṣẹ pé kí n sọ mo ò mọ̀ bóyá ikú mi ti súnmọ́ ìdí nìyí tí ẹni tí ó bá gbọ́ àlàyé ọ̀rọ̀ yìí tí ó bá gbọ́ yé dáadáa ibi tí ó bá ṣe é ṣe fún
tí ó rí wípé òun tan ọ̀rọ̀ náà ká káàkiri fún àwọn èèyàn tí wọ́n sí ní ọ̀nà tí ó dáa. Ẹni tí kò bá sì yé dáadáa, àwọn ò fi ìgbàláyè lẹ̀ fún ẹnikẹ́ni láti parọ́ mọ́ àwọn nípa ọ̀rọ̀ tí àwọn fẹ́ sọ yìí. Wọ́n wá sọ wípé Ọlọ́run ọba ó rán Ànábì Muhammad sàlám pẹ̀lú òdodo, wọ́n sì fi ṣẹ̀ríà rán wọn. Òṣù sọ pé nínú àdìsí àlàyé gúngùn ń bẹnu ẹ̀, àwọn ò ní ṣàlàyé ń pa ẹ̀. Òṣù wa sọ wípé ẹ gbọ́ o, Ànábì sàlám tún sọ wípé kí ẹ má gbé mi ga jù, kí ẹ má yìn mí jù gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń yin Ànábì Ìsá jù lọ́pọ̀lọpọ̀. Àmọ́ kí ẹ máa sọ wípé òjíṣẹ́ Ọlọ́run ni mí, ẹrú Ọlọ́run sì ni mí. Lẹ́yìn náà tó mọ̀rọ̀ wá sọ wípé nígbà tí ìròyìn tó dọ́dọ̀ mi pé èèyàn kan nínú yín sọ wípé wọ́n wá ń ṣàlàyé ọ̀rọ̀ náà tí arákùnrin náà wá sọ fún wọn. Wọ́n sọ wípé àwọn fi Ọlọ́run bá búra tí Azatumor bá kú. Arákùnrin náà sọ wípé ó sì tún sọ nípa Abubakar pé tí Azatumor bá kú, àwọn máa gba bẹ́ẹ̀tì lọ́wọ́ lágbájá báyìí. Àwọn wá sọ wípé a gbọ́dọ̀ máa rò wípé báyìí ni. Wọ́n wá mú ọ̀rọ̀ náà. Wọ́n wá mú ọ̀rọ̀ náà lọ sọ́dọ̀ Hazrat Abubakar. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé wípé ẹ gbọ́dọ̀ máa rò wípé Hazrat Abubakar ó wáyé lójijì tàbí kẹ̀ àṣìṣe ń bẹ nínú khalifa wọn. Ó kàn wáyé bẹ́ẹ̀ débi pé wọ́n kàn di khalifa ni. Òdodo ni lóòótọ́ wípé báyàtì wọn ó wáyé nítorí pé Ọlọ́run ò fẹ́ kí aburú ṣẹlẹ̀ látara kíkánjú ṣe báyàtì tí arákùnrin náà ń sọ yìí. Ọlọ́run fẹ́ kí aburú wáyé látara ìdí nìyí tí Ọlọ́run bá fi ṣọ́ wa kúrò nínú aburú yìí. Àmọ́ kò sí ẹnikẹ́ni láàrin yín tí ipò rẹ̀ tó ipò Hazrat Abubakar. Ìyẹn túmọ̀ sí wípé ipò ìpáyà Ọlọ́run wọn àti gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣiṣẹ́ tọ àwọn òfin Ọlọ́run ọba. Báyìí ni wọ́n ṣe tún tẹ̀síwájú nínú àlàyé náà wípé wọ́n sọ wípé ẹni tí ó bá gba báyẹ̀tì lọ́wọ́ èèyàn kan láìsí ìjíròrò àwọn mùsùlùmí níbẹ̀, wípé ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo báyàtì tá a bá máa ṣe ó gbọ́dọ̀ wáyé ní ìbámu pẹ̀lú ìjíròrò àwọn mùsùlùmí. Ìdí nìyí a gbọ́dọ̀ gba báyàtì lọ́wọ́ ẹnikẹ́ni náà. Báyìí ni Azatumor náà tún tẹ̀síwájú láti máa ṣàlàyé pé Ọlọ́run ọba nígbà tó mú ẹ̀mí kúrò lára Ànábì sàlám tí Ànábì sàlám papòdà, àwọn Ansar báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń tako àwa tí a jẹ́ Muhajirin. Wọ́n wá kóra pọ̀ sí agbègbè kan tí ń jẹ́ Banu Saida. Báyìí ni àwọn Muhajirin náà kóra pọ̀ sọ́dọ̀ Hazrat Abubakar. Àwọn wá sọ fún Hazrat Abubakar wípé ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wa ìyẹn àwọn Ansar, kí a lọ sọ́dọ̀ wọn kí a lọ ṣàlàyé ọ̀rọ̀ fún wọn kí a sì lọ gbọ́ nǹkan tí àwọn náà ń sọ. Àwọn nígbà tí àwọn súnmọ́ wọn táwọn ti fẹ́ dọ́dọ̀ wọn, àwọn wá pàdé àwọn èèyàn méjì kan. Gẹ́gẹ́ bí mo ti ṣe ń ṣàlàyé bọ̀ ṣáájú, àwọn pàdé àwọn èèyàn méjì. Alákọ̀ọ́kọ́ nínú wọn ó ń jẹ́ Yuwan bin Adi. Yẹn àwọn Ansar àwọn náà ti gbáradì. Ìyẹn àwọn méjì tí àwọn pàdé wọ́n ní àwọn Ansar náà ti ń gbáradì. Wọ́n sọ pé ẹ̀yin ará Muhajirin níbo ló ń wù yín kẹ́ lọ, níbo ni ẹ̀ ń lọ. Wọ́n láwọn fẹ́ lọ bá àwọn ọmọ ìyá wọn ìyẹn àwọn Ansar. Báyìí ni àwọn méjèèjì ṣe fèsì wípé ìyẹn àwọn méjì tí wọ́n pàdé tí Man bin Adi náà ń bẹ láàrin wọn. Wọ́n ní èyí tí ó dáa fún yín ni wípé kí ẹ má lọ sọ́dọ̀ wọn. Gbogbo ìmọ̀ràn àbí ìjíròrò tí ẹ bá fẹ́ ṣe láàrin ara yín. Azatumor wá sọ wípé àwọn fi Ọlọ́run ọba búra
àwọn máa lọ sí ọ̀dọ̀ wọn. Báyìí ni àwọn ṣe sọ eléyìí, àwọn sì tẹ̀síwájú lọ sọ́dọ̀ wọn ní Banu Saida. Níbẹ̀ tí àwọn gbàrà tí àwọn débẹ̀, Hazrat Abubakar, Hazrat Umar pẹ̀lú àwọn Ansar, àríyànjiyàn tí ó gùn ó lọ láàrin wọn. Ìyẹn ìtàkùrọ̀sọ gúngùn kan lọ láàrin wọn nípa ètò khilafat. Àlàyé yìí náà wá gùn débi pé Hazrat Muslim Maud náà ṣàlàyé nípa lẹ́yìn tí màá ṣàlàyé fún yín sìn. Ìyẹn àwọn Ansar wọ́n kóra wọn jọ sí àgbègbè kan tí mo pè ní ọ̀dọ̀ àwọn Banu Saida. Nígbà tí ẹ̀nà àwọn ìwọ̀n sàsálám tí wọ́n dolóògbé, àwọn sàábà wọ́n pín sí ìjọ mẹ́ta, ọ̀nà mẹ́ta. Àwọn àkọ́kọ́ nu wọ́n sọ wípé lẹ́yìn àwọn sàsálám, lẹ́yìn ìpapòdà wọn, a gbọ́dọ̀ yan khalifa láàrin àwọn èèyàn wọn, ìyẹn àwọn tí ń ṣará ilé wọn, lẹ́ni tó mọ̀ nípa ètò ẹ̀sìn àti sharia. Láàrin àwọn ará ilé wọn tàbí kí àwọn ọmọ wọn ni a ní láti yan khalifa. A gbọ́dọ̀ yan láàrin nínú ìdílé míì. Àwọn ìjọ yìí, ìyẹn àwọn èèyàn wọ̀nyí, àwọn rò wípé kò gbọ́dọ̀ wá láyín àárín àwọn ìdílé mi nítorí pé àwọn èèyàn wọn ní gbọ́ràn sí ẹni náà. Báyìí ni ó ṣeé ṣe kí kùdìẹ̀kudiẹ kó máa bẹ nínú ètò khalifa náà. Àmọ́ tó bá fi lè rí bẹ́ẹ̀, kùdìẹ̀kudiẹ ó ṣeé ṣe kó wà nínú ètò khilafa. Àmọ́ tí èèyàn kan bá wá láti inú èèyàn Ànábì Muhammad sallam gẹ́gẹ́ bí khalifa, nítorí wípé gbígbọ́ràn sí Ànábì Muhammad sallam lẹ́nu ó ti wà lára àwọn èèyàn, wọ́n á tara ẹ̀ náà wípé ẹni yìí látara ilé Ànábì Muhammad sallam lòun náà ti dìde, àwọn èèyàn náà wọ́n á sì gbọ́rọ̀ sí lẹ́nu. Àmọ́ àwọn ìjọ kejì, àwọn sọ wípé Ànábì Muhammad sallam dandan kọ́ ni kí khalifa wá láti inú ìdílé wọn. Àmọ́ ohun tí ó ṣe kókó òun ni kí khalifa kí ó wá látọ̀dọ̀ ẹni tí kí ẹni náà ká fi ẹni náà jẹ khalifa, ìyẹn ẹni tí ó tọ́. Àwọn wọ̀nyí wọ́n panu pọ̀ wípé àrólé Ànábì Muhammad sallam ó yẹ kó máa bẹ láàrin. Àwọn amú ìpinnu méjì wá wípé alákọ̀ọ́kọ́ òun ni kó máa bẹ láàrin àwọn Muhajirin, àwọn ẹlẹ́ẹ̀kejì sì ni àwọn Quraysh. Nítorí pé tó máa wá látara ọ̀dọ̀ àwọn Quraysh, ọ̀pọ̀lọpọ̀ àwọn Lárúbáwá ni wọ́n máa gbọ́rọ̀ sí lẹ́nu. Lẹ́yìn náà ni wọ́n wá ronú pé àwọn ìjọ kẹta, àwọn èèyàn àwọn Ansar, wọ́n ní nítorí pé Ànábì sallam Medina ni wọ́n kú sí, àwọn wọ̀nyí sì ni wọ́n tọ́ kí khalifa wá láti ọ̀dọ̀ wọn. Báyìí ni ìyapa ẹnu ṣe ń bẹ láàrin àwọn Muhajirin àti àwọn Ansar títí wọ́n sọ wípé nítorí pé ìgbésí ayé Ànábì wa sallam léyìí tó ní ṣe pẹ̀lú ètò nínú ẹ̀sìn, àárín àwa ló ti wá, ìyẹn àwọn Ansar ló ń sọ wípé ọ̀rọ̀ nípa ìjọba ẹ̀sìn láàrin àwa Ansar ní Medina ni ó ti bẹ̀rẹ̀. Nídìí èyí àwa ni alẹ́tọ̀ sí. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún mú wá òun ni pé ìlú wa náà ni Ànábì sallam tẹ̀dó sí. Nídìí èyí àárín wa ló yẹ kí khalifa ti wá. Kò gbọ́dọ̀ wá láti ọ̀dọ̀ àwọn Muhajirin tán wá láti Mẹ́kà. Àwọn Muhajirin náà wá ń sọ wípé Ànábì sallam àwa ni a bá wọn lo ìgbà tí ó pọ̀ jù, ìgbà tí a bá Ànábì sallam lò kó tó di pọ́n wá sí Medina, àwọn ará Medina wọn bá wọn lo ìgbà náà. Àti wípé àwọn ohun tí àwa lè ṣe, àwọn nǹkan wọ̀nyẹn àwọn Ansar ò lè ṣe. Lórí eléyìí náà ni àwọn èèyàn wọ́n ń rò tí wọ́n sì ní àwọn èèyàn kẹta tí wọ́n ṣe àwọn tán kóra jọ sí ọ̀dọ̀ àwọn Banu Saida. Saad bin Ubada tí ń ṣe olórí àwọn Khazraj. Báyìí ni gbogbo wọn ṣe lọ sọ́dọ̀ rẹ̀ wípé kí òun ni kí ó jẹ́ khalifa wa. Báyìí ni àwọn Ansar ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ láàrin ara wọn wípé ìlú àwa la nílùú, ilẹ̀ tiwa ní, gbogbo
ọlá àti gbogbo nǹkan tiwa ni ìdí nìyí tó fi jẹ́ wípé ó máa jẹ́ àǹfààní fún wa tí khalifa bá wá láti ọ̀dọ̀ wa. nídìí èyí Saad bin Ubada kò sẹ́ni náà tí ó lè bá Saad bin Ubada figagbága. ìkan wọn wá sọ wípé àwọn muhajirin wọn nígbà ọ̀rọ̀ tí à ń sọ yìí. ìkan wá sọ wípé a máa sọ fún wípé mina amirun wa minkun amirun wípé kí amiru kan máa bẹ látọ̀dọ̀ yín kí amiru kan máa bẹ látọ̀dọ̀ tiwa. Saad ẹni tí ó jẹ́ olóye èèyàn ó wá sọ wípé èyí ni kùdìẹ̀kùdìẹ̀ wa èyí ni kùdìẹ̀kùdìẹ̀ àkọ́kọ́ nítorí pé tí khalifa bá wá láàrin wa tàbí kẹ̀ láàrin wọn minna amirun wa minkum amirun ó túmọ̀ sí tó bá fi lè wáyé ó túmọ̀ sí wípé ọ̀rọ̀ nípa khilafat kò yé wa. nígbà tí wọ́n wá jíròrò tán tí àwọn muhajirin náà gbọ́ ọ̀rọ̀ yìí báyìí ni wọ́n ṣe wá sọ́dọ̀ wọn lẹ́sẹ̀kẹsẹ̀ tí Hazrat Umar wá ń ṣàlàyé wípé nítorí pé wọ́n máa ń rò wípé tí khalifa bá wá látọ̀dọ̀ àwọn muhajirin àwọn èèyàn lárúbáwá wọn ò ní gbọ́rọ̀ sí khalifa náà lẹ́nu. lóòótọ́ àwọn ansar àwọn náà borí Medina àmọ́ títóbi àwọn ará Maka ó gbalẹ̀ gbòde ó borí àwọn ará Medina. nígbàtí àwọn muhajirin tí wọ́n dé agbègbè náà ìyẹn Hazrat Abubakar Hazrat Umar Hazrat Ubaida náà ń bẹ láàrin wọn. Hazrat Umar wá ń sọ wípé ní agbègbè yìí àwọn ti ro àlàyé ńlá kan tí àwọn máa ṣe ó sì ń àwọn kí àwọn débẹ̀ kí àwọn ṣe irúfẹ́ ìwàásù léyìí tí gbogbo àwọn ansar wọn á gbọ́ ìyẹn àwọn ẹ̀rí tí àwọn máa gbé kalẹ̀ síwájú wọn wọn á gbọ́ báyìí wọn á sì gbà fún àwọn. àwọn nígbà tí àwọn débẹ̀ báyìí ni Hazrat Abubakar ṣe dìde ṣáájú àwọn láti ṣe ìwàásù. àwọn wá ń rò lọ́kàn àwọn wípé kí ni Hazrat Abubakar fẹ́ sọ àmọ́ àwọn fi Ọlọ́run ọba búra gbogbo ọ̀rọ̀ tí àwọn ní lọ́kàn láti sọ pátápátá ni Hazrat Abubakar náà ṣàlàyé. àmọ́ yàtọ̀ sáwọn yẹn gan wọ́n tún mú àwọn ẹ̀rí kan wá látọ̀dọ̀ ara tiwọn. ìgbà náà ni àwọn wá rí wípé àwọn ò lè bá Hazrat Abubakar figagbága. lásìkò náà ni àwọn muhajirin náà wá sọ wípé láàrin àwọn Kùrẹ́ṣì ni khalifa ń gbọ́dọ̀ ti wá tí wọ́n sì mú hadith Ànábì sallam wá wípé al-a'immatu min Quraysh wípé láàrin àwọn Kùrẹ́ṣì ni ìmáàmù yìí ti máa wáyé. lórí eléyìí ni Ubay bin Munzir Khazarji ni ó takò wọn tí ó sì sọ wípé àwọn ò lè gba ọ̀rọ̀ yìí wípé kí khalifa wá látọ̀dọ̀ àwọn muhajirin. wọ́n wá sọ pé tí ẹ bá nígbà tí ẹ sì ń ṣagídí nígbà náà kí khalifa wá látọ̀dọ̀ tí kí khalifa kan náà wá látọ̀dọ̀ tiwa khalifa kan látọ̀dọ̀ tiwa khalifa kan látọ̀dọ̀ ti yín. adájọ́ wá sọ wípé kí o ronú lọ́pọ̀lọpọ̀ ǹjẹ́ ṣé o mọ̀ wípé Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n sọ wípé kò tọ́ kí olórí méjì máa bẹ nínú ìjọ kan lẹ́ẹ̀kan náà. àwọn sọ wípé irúfẹ́ àwọn àdìsí náà ń bẹ tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n ṣàlàyé nípa khalifa àti nípa ètò khilafat. àmọ́ lásìkò náà ọkàn àwọn sàábé kò lọ sí irúfẹ́ àwọn àdìsí náà. Hazrat Masih Maud alayhi salatu wassalam nípa ọ̀rọ̀ tí wọ́n ṣàlàyé tí mò ń ṣàlàyé nípa wọn tẹ́lẹ̀. àwọn sọ wípé Hazrat Umar wá sọ wípé ṣe rí ohun tí ẹ fẹ́ yìí wípé kí khalifa kan máa bẹ látọ̀dọ̀ tí yín àtọ̀dọ̀ tiwa kò bá làákàyè mu báyìí náà ni kò bá ṣẹ̀ríà Islam mu. lẹ́yìn àríyànjiyàn díẹ̀ Hazrat Abu Ubada wá dìde ó wá sọ fún àwọn ó rán àwọn ansari létí wípé ẹ̀yin náà ni ìjọ àkọ́kọ́ tí ó kọ́kọ́ gba Islam ní ìta Mẹ́kà lẹ́yìn Mẹ́kà kẹ́sì má jẹ́ kẹ́gbìyànjú kí ẹ má jẹ́ ìjọ àkọ́kọ́ tí ó máa kọ́kọ́ yí ètò ẹ̀sìn padà. ọ̀rọ̀ tó wá sọ yìí náà wá nípa lára àwọn èèyàn wọn. báyìí ni Bashir bin Saad Khazarji ó sì sọ fún àwọn èèyàn rẹ̀ wípé òdodo ni àwọn èèyàn wọ̀nyí sọ. àwọn ti ìrànlọ́wọ́ tí àwọn ti ṣe fún Ànábì sálám àti iṣẹ́ tí àwọn ti ṣe kò sí irúfẹ́ tó ti ṣe irú ẹ̀.
gbogbo ìtàwọn sì ṣe yìí kò ń ṣe nítorí káwọn bá lè rí nǹkan gbà lọ́wọ́ ànábì sàlám àmọ́ nítorí Ọlọ́run bá làwọn ti ṣe wọn táwọn ṣe. àmọ́ ìbéèrè tó wà lọ́wọ́ yìí òun ni wípé kí ni Islam nílò lásìkò yìí, nítorí wípé nídìí èyí khalifa gbọ́dọ̀ wà láàrin àwọn muhajirin nítorí pé wọ́n bá ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n bá wọn lo ìgbà tí ó pọ̀ àti ìgbà tí ó pẹ́. báyìí ni Hazrat Abubakar wọ́n yan Hazrat Umar àti Hazrat Abu Ubaida fún iṣẹ́ náà. Hazrat Abubakar ni ó yan àwọn méjèèjì wípé nínú Hazrat Umar tàbí kí Hazrat Abu Ubaida wípé kí a ṣe bayati lọ́wọ́ kan náà àwọn méjèèjì. àmọ́ báyìí ni àwọn méjèèjì ṣe fárígá wípé láyé ànábì Muhammad sallam ẹni tí ànábì máa ń yàn gẹ́gẹ́ bí imam ẹni tí ó sì dájú nínú àwọn muhajirin ẹni bẹ́ẹ̀ ni a gba bayati lọ́wọ́ rẹ̀ lẹ́ni tí ń ṣe Hazrat Abubakar. nígbà tí Hazrat Abubakar yan orúkọ tán mú orúkọ Hazrat Umar àti Hazrat Abu Ubaida fún khalifa Hazrat Umar sọ wípé ẹgbẹ́ mọ̀ ìsọtẹ́lẹ̀ wípé ìwàásù ńlá ni Hazrat Abubakar ṣe lásìkò náà. Hazrat Umar wá sọ wípé gbogbo ọ̀rọ̀ tí Hazrat Abubakar sọ pátá ni ó jẹ́ òdodo tí àwọn sì faramọ́, àmọ́ ọ̀rọ̀ kan làwọn ò ní faramọ́ tí àwọn sì nígbà, òun náà sì ni wípé kí wọ́n mú orúkọ mi síwájú gẹ́gẹ́ bí khalifa tàbí kẹ́ orúkọ Abu Ubaida. àwọn wá sọ wípé àwọn fi Ọlọ́run bá búra wípé lásìkò tí wọ́n yan orúkọ mi lásìkò náà kódà kí wọ́n bẹ́ orí mi lásìkò náà mo nífẹ̀ẹ́ sí ju kí wọ́n jẹ́ kí n jẹ́ mo nífẹ̀ẹ́ sí ju kí wọ́n ṣe mí ní olórí ìjọ tí Hazrat Abubakar ń bẹ ní àárín wọn. báyìí ni àwọn ò ṣe gba ọ̀rọ̀ náà wọlé. àmọ́ láìsí àní-àní Hazrat Muslim Maud wọ́n sọ wípé gbogbo àwọn muhajirin a ṣe bayat. Bàtàsà tó mọ̀rọ̀ sọ ilé wípé ẹni tí ó dájú láàrin àwa muhajirin ni a máa gba bayat lọ́wọ́ rẹ̀. pé ní láàrin àwa muhajirin kò sí ẹni tí ó dá tó Hazrat Abubakar. alákọ̀ọ́kọ́ Hazrat Umar ní ṣe àwọn náà kọ́kọ́ ṣe bayat, lẹ́yìn náà Hazrat Abu Ubaida, lẹ́yìn náà Hazrat Khubab bin Munzir Khazarji. báyìí ni inú àwọn èèyàn náà ṣe dùn tí wọ́n sì dìde láti wá gba bayat. Bashir bin Saad náà látara àárẹ̀ rẹ̀ kòun náà lè gba bayat lásìkò ẹ̀, àmọ́ àwọn èèyàn wọn pẹ̀lú ọmọ wọn náà lọ gba bayat. Hazrat Ali pẹ̀lú Hazrat Saad wọn lè gba bayat lásìkò náà, àmọ́ lẹ́yìn ìgbà díẹ̀ ni Hazrat Ali wá ṣe bayat. àwọn kan sọ wípé lẹ́yìn ọjọ́ mẹ́ta ni Hazrat Ali wá gba bayat, àwọn kan sì sọ wípé lẹ́yìn oṣù mẹ́fà ni wọ́n wá gba bayat. àmọ́ ní ẹgbà wa olóṣù mẹ́fà yìí wọ́n sọ wípé lásìkò náà Hazrat Ali ìyàwó wọn tí ń ṣe Hazrat Fatima ó rẹ̀ wọ́n lásìkò náà tí Hazrat Ali tán sì ń ṣe ìtọ́jú wọn, ìyẹn ìdí nìyí tó fà tí wọ́n fi lè ṣe bayat lásìkò náà. àmọ́ nígbà tí Hazrat Abubakar wá sí ilé wọn báyìí ni àwọn náà ṣe bayat. báyìí ni gbogbo wọn pátápátá ṣe gba bayat lọ́wọ́ Hazrat Abubakar. nígbàtí Ànábì Muhammad sallam tí wọ́n dolóògbé, àwọn kan wá ń sọ wípé ó wù wá kí àwọn kú ṣáájú Ànábì wa Muhammad sallam. Hazrat Man ìyẹn sàábí tí mò ń ṣàlàyé nípa wọn, àwọn wá sọ wípé àwọn fi Ọlọ́run bá búra kò wù àwọn kí àwọn kú ṣáájú Ànábì wa Muhammad sallam gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ, àmọ́ eléyìí kò wù àwọn rárá kí àwọn kú ṣáájú Ànábì Muhammad sallam. ìdí nìyí wípé ó wù àwọn káwọn tún nígbàgbọ́ ìyẹn káwọn tún gbàgbọ́ nínú Ànábì Muhammad sallam gẹ́gẹ́ bí àwọn ṣe gbàgbọ́ nínú wọn nígbà tí wọ́n ń bẹ láyé. ó túmọ̀ sí wípé lẹ́yìn ikú wọn káwọn tún tẹ̀síwájú láti gbà wọ́n gbọ́ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run òdodo lẹ́yìn tí àwọn ń ṣe tẹ́lẹ̀ nígbà ayé wọn, lẹ́yìn ní ìbámu pẹ̀lú ètò khilafa tí Ànábì Muhammad sallam ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ èyí tí ó máa wáyé, ìyẹn àwọn àrólé àwọn lẹ́yìn ikú àwọn. èyí sì ni ìgbàgbọ́ àwọn èèyàn wọ̀nyí
léyìí tí àwa tí a jẹ́ Ahmadiyya tí a gbọ́dọ̀ fi sọ́kàn. Ní ìbámu pẹ̀lú ẹgbàá wa kan, Hazrat Man àti Hazrat Khalid bin Walid wọ́n rán wọn láti lọ fi àwọn èèyàn kan jófin tí wọ́n ń ṣe aburú. Hazrat Khalid bin Walid ó sì rán Hazrat Man pẹ̀lú àwọn jagunjagun 200 lọ sí Yamama. Ànábì Muhammad sallam wọ́n so Hazrat Man pọ̀ mọ́ Hazrat Khalid bin Walid gẹ́gẹ́ bí ọmọ ìyá. Àwọn méjèèjì yìí ní ojú ogun Yamama ni wọ́n di olóògbé. Ọlọ́run ọba jẹ́ kí gbogbo àwa tí a jẹ́ Ahmadiyya, àwa tí a jẹ́ Ahmadi kí a dá òdodo mọ̀, kí ó sì jẹ́ kí a ní ìbáṣepọ̀ èyí tí ó ṣe kókó, èyí tí ó le pẹ̀lú Khalifa. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.